wá ṣọ́ọ̀ṣù ẹ máa wá gbúrọ́ fún wa bẹ́ẹ̀ ni Awólọ́wọ̀ lẹ́ ń tẹ̀lé Awólọ́wọ̀ ìyàwó ẹ tẹ̀lé Awólọ́wọ̀ gan. a ti ṣèwádìí ọ̀rọ̀ tí gómìnà Adeleke sọ yìí a sì rí i pé irọ́ tó jìnnà sóòótọ́ ni níbi ètò kan tí àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù nípínlẹ̀ Ọ̀ṣun ṣe láìpẹ́ yìí láti kéde àtìlẹ́yìn wọn fún sáà kejì fún un ni gómìnà Adémọ́lá Adeleke ti sọ pé lẹ́yìn ìṣèjọba olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́dún 1952 kò tún tì sí ìṣèjọba kankan lọ́sùn tó fún àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù ní owó yálà èyí tó lé ní èlé lórí tàbí èyí tí kò ní èlé. Nínú ìwádìí wa ó di mímọ̀ pé nínú ìtàn ìṣèjọba nípínlẹ̀ Ọ̀ṣun ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá gbé ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà sílẹ̀ fáwọn ẹgbẹ́ alájẹsẹ́kù láàrin ọdún 2003 sí ọdún 2010. Bákan náà ni ìṣèjọba ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá fún àwọn ẹgbẹ́ yìí ní òbítíbitì owó láàrin ọdún 2010 sí ọdún 2018. Àké sí àwọn abẹ̀sìnkáwọ́ gómìnà Adeleke láti máa ṣàyẹ̀wò ohunkóhun tí ọ̀gá wọn bá fẹ́ sọ lójútáyé dáadáa nítorí ẹyin lohùn tó bá ti fọ́ kò ṣe kó jọ mọ́.